abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi ni one owuro kutukutu ojo Tuesday mo sure fun iwa maniyan to ngbo mi aye ra fohun amen loruko Jesu aye ra fohun amen je ki o mi ko wa lowo re oluwa so fun mi pe gbadura fun awon eniyan nitori awon eda eniyan ti aye ti fun ni nkan je ni oju orun ati oju ala mo fe tu won sile ni oluwa wi gbo bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ni ti emi duro gbogbo agbara ti ran afun je saye e loju orun loruko Jesu oya epenu mo amen ogun aye ko wole amen o la se yori amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati inu ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop Baremu Idiobi, airport area, ne Louis Bas. Fire for fire! Fire for fire, ni efiche. Come on, tato, yawa, ino. Bobo, lube, pileko, atagbe, die, ogo, palumo, we. Aditya, wo, lorun, dari, apostu, SMO, Mustafa, JP, baba, shebi, oba. Fui, padi, adua, olengo, meta, alagba, yibo, 3 days, marathon prayer. Tenu, ni, adua, we, atadua, 50 days. Tio, lorun, pashebi, baba, shebi, oba, to, lola, wo, fire. For fire, last year on Wednesday 17th, the Friday 19th February, name your Lord Alaye, Nenu Aye Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba yo fi ma dana sungu ayo ni poji po enyo, then shoro reto Jesu wa, lari ojo abete ta yo ni rima, opo yon shi olor wata ngolori eme ni opelu Baba Shebi Oba, si share she o, bobo wakati la duwa yo ma lo, pelu shoro la chale, bobo eni ni the seed of Christ Golden Church, Church Shebi Oba, Horizon Complex, Lagos Ibadan Expressway, Lufu Apeta Mbo Store, ori le igbeni mo we ogun state leyin adu alagbayipo lojo meta yi ina ma pale ogun aye re mo wa se bi oba olorun to po ni pa ati agbara ase ti o yi pada gbogbo eni ba gbagbo mo so fun o pe aye o ni mu o amen ogun aye o ni bori e amen ota o ni mu o amen Jesu oluwa wa amen ati wa labala alabai iranse kan ni won la lai Olorun la la pe ohun se isu. Nigba to se isu na tan, o de pin si ona meta, o ge isu si ona meta. O wa savwe. Nigba to pe sori table ni ona meta. Ikan ninu awon ebi e wa kolu table na. O de da isu yen nu. Oni o funra wa lo sibe wa ru meji mo ninu isu meta yi. O wa je isu na fun ara e oni ko yi epe rara be ni oba taji ituma laare ni pe olorun yo fun o ni ibukun nla te pe yo to fun awon ebi re lati jeun sugbo eni ka ma kose lara lara awon ebi re nitori eji eni o fe pa gbogbo ebi re ti o ni fe da sin kankan mo ma se be ti eni kan ba kose lara re koni ko ma ran awon miran lowo itumo nla ni alayi nfun o ojo waju re dara tolo ba fi ibukun fun eniyan ni idile kan lati be na la o ti ibukun fun awon to ku loruko Jesu o ni jabo amen eni keji lohun lala loju ala re olohun ri pe oyin bere si le ohun kokoro oyin be se ni won o ta ni oju ala re be lo ba taji iyen dara pupo kokoro yin dara ni oju ala koda o dara ju yin ti an la lo bi won tin le o yi ko tumo si wi pe won fe si o ni bi ibokun le obo ibokun kan le obo ti wo ro pe ki se ibokun yo wa ja si ibokun so ohun to ma fi lo lenu ojo meta yi ah o ye ko mura si dada mo tanu tori yo ja si ibokun eni keta olohun lala Olorun ri pe ohun pon omi fun awon eniyan. Awon eniyan na de po. O de pon omi na titi o fi taji.
itumọ eleyi ni pe o nilo adura o ko mo ba di pe o kan ma ran awon eyan lowo ti o ni si olun lowo fun iwo na sugbon o je ran lowo fun awon eyan yen o nilo adura oluwa dide ran lowo fun emi na ma lo Psalm 70 lati ma fi gbadura lojojumo loruko Jesu iranlowo ko ni won o amen mo gbadura gbogbo en to gbo mi ta ba ri agbara kan to ti yo ewo na le loju ala abi loju orun to wa nda olamu loruko Jesu agbara ye ma gbina amen ta ba wa ri lere ayo kan ni waju re ti o ti ise akoko to bayi o ya ko won wa si mu se amen di o de dara fun o amen Jesu oluwa wa amen ile ni mo wa mo ko kiki olorun se di oba Olorun to po ni pa ati agbara se ti o yi pada mo gbadura ni oruko re gbogbo eniyan to gbo mi ni oruko Jesu laye won koja amen oluwa laye won koja amen ise ti e ran mi loni na ni mo fe je fun awon eniyan number 1 awon eda eniyan ti won ti je ni oju ala aboju orun won to le ti di wahala si ago ara won ati awon ti won fi di lowo eni ki gbadura fun won pe fe tu won sile idi ni yi ta ti kede pe ki olukuluku ki o ni omi ni egbe re mo ti so le kan sugbon fun anfani awon ti won se ndara po mo wa je ki omi ko wa lowo re ama ran ase sibe a o de gbadura gege bi lati fi ran mi mo de mo pe gbogbo ofa oro won ni ti nbe lagbo ara re lo ne na lo ma pare loruko Jesu amen wa de dominera amen Jesu oluwa wa amen oluwa ka gbadura fun awon eniyan papa awon eyan to je pe won ti je oloju orun aboju ala ise won ni oju e o je oju orun atoju ala ma nse ni ago ara awon kan wa won ti je oloju ala won de ti ni diwo ni bi ise won oju orun lo ti je sugbon loju aye o ti di diwo nitori awon anfani to lo fun wa lati mo ituma ala o je mo ipe be won be yen ba je amala loju ala re o je mo ipe iru eni be ma ri diwo lakoko na o nje de lo je loju o oni ituma nla awon kan wa ti won ti jeun won de ti da laisa sile awon kan wa te ma ro ko won pera tan ba nlo won o pera mo won ti gba agbara won latoju ala nipa fifun won ni o je loju orun opolopo obirin ni won ti fi irin ajo onje oju orun ko ba o jeun loju ala ni won de gbe ile omo e won gbe kuro ninu e imiran aloyu won de gbe kuro ninu e nipase onje oju orun won se ni ipasi paro to ba loyu sugbon ti oyun yen o yo sugbon to de mo pe o loyu omo file gba mi pe nkan kan rin kaakiri ni na be ko nji kulukulukulukulu ko de so mo nbe won ti se ipase paaro re e o ona pe na tinu denu to ba ile je loju ala o pari awon kan wa won ni fibroid kilo de ti won ni fibroid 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 kilo fa elomi alo operation fibroid fibroid ato wa ninu e idi ni pe won ti fun je loju ala re elomi na wa te pe typhoid la so lo se o won le treat e ko gbo bo pa se ironic typhoid na ni o nge ti mo pe typhoid na isan be si ni ki se lasan ki me ti de ogogun to wa so awon doctor deleke lara ti e tori pe won ti fu oni kan je loju orun ni o n gba se o jabo o le pa nkan bo o de ki e sara latoju ala na ti fun nikan je won ti se ipasi paro ogo o je oju ala le gan o ki se gbo nje oju ala lo lewu imiran wa ma nje owe sugbon awon te ba fi kan yo lenu opolopo ma nla la yen nigba gbogbo lo ani ka gbadura lori e awon kan wa to je pe bi awon ba sun won ti mo pe awon o jeun ki ile o to mo iru nje wo lo nje loju orun elomi le ma jeran loju ala re aka ma jeran loju ala re to ba jeun ko jeran faaji lo ma pe sugbon
o ti di nkan mi sara e elomiran wa ani to sugar ni o ito sugar ni o ani ki igbogun ta lo jo fun e pe ito sugar ko ki igbogun won di se awon kan ti won ri mo na o kilo ti ti e wa duro pa sibe toko ti o ko nbe oju ala lo ti wole oluwa ni ki mu gbadura fun won lori e loni iwo ni ko gbagbo bi o ba ti gbagbo o tan so ra won to gbagbo tan ri yanu la so ko agbara olodum ni eyin o le dede gbagbo ba se gbo iyowuro yi ta gbagbo awon kan wa awon le gbagbo elomi wa bo te pe oko gbagbo yawo gbagbo yawo mi wa to gbagbo to ko gbagbo a ni ko si tan to je be so wo to gbagbo ma dupe la so ko o wa ni ewe mo johanu ni ori kene ese kejila o ti fi die bule wi pe awon ti o gbagbo yi la so ko e ka jade kari kilo wi sugbon iye awon ti o gba iye awon to gba gbo awon ni o fi agbara fun awon na lo fa agbara fun lati di omo olorun lati di omo olorun ani awon na ti o gbo oruko re gbo awon to so ko se pe boya o mo gbagbo olorun lo fun olorun fe lati gbagbo awon to ba de gbagbo o mo fun won lagbara iru agbara be na la fe gbere fun loni o le gboro ni iru agbara yen ni gba na le wa bo patapata loni gbogbo to ti je loju ala ti yo lenu luruko Jesu o ma faye sile amen ani testimony kan lai pe yi eni yen lo ni fibroid o ti se operation nigba meta o to wa ri mi nbe e mo kan yen so operation ko mo ti Jesu meta ko to lo se scan won to ni operation won to ni operation to ya o bi pe e to tun wa be gan o to bi ju e tawon yo tele ah so ni kan lo wa laye ni eni ga so npe ah o mo gbo ri owuro o ba bere si gbo ri owuro o gbo ri owuro ko wa church o sa gbo ri owuro sugbon nu ri owuro to ngbo yi olodun wa na wa agbara o je mo pe omi apere gbagbo te mo ngbe se ti radio yen lu na gbe sibe sugbon Jesu ri okan e o de lo ba o de to bo mi na e to gbe si idi radio o de se yanu e mo kan to pe eyan ya vibroid emi gan ngba to mu photo e de eru ba mi won lati ya gan pe ah ko ni yan se ya vibroid be ni agbara lo o to bi ju normal lo lati ojo na bayi obo nbe niyan tori pe olohun ti ti jade fun ara e ai mo ya won ya to olohun mo nse be o ni awon ami to mo ntele awon to ba gbagbo ti agbara won yo ni lagbara lori e e ba mi wo mark chapter 16 e bere 17 e ka yete pelu e kilo wi ami wonyi ni yo ma ba awon ti o gbagbo lo ami wonyi ni o ma ba awon to ba gbagbo lo ni oruko mi ni won ma le awon emi esu jade ni oruko mi won ma le emi esu jade won si ma fi ede tutu soro won ma fi ede mi soro won si ma gbejo lowo to ba gbejo lowo bi won ba si won kon to ni oro eh ki yo pa won lara rara bi peni lo so be ki paro o confirm nto ba ti wi ni yes won gbe awon le awon lokunran won to gbadura fa won ara won si da ara won ati be na mi won ti o ma ba won lo niyan bẹẹni opolopo awon to ngbo ire omura bi won se ngbo yi lọlọrun ti nlo won ta ti ma pere gbagbo won to ti lo fi se wonder elomi fa ka chief si di radio o ti fi se wonder elomi ororo o ti fi se wonder elomi omi o ti fi se wonder lo ti gbagbo ti okun jisoke olorun fe lo ni bẹẹni gbogbo eyan ti nbe laye pata ni olorun fe lo e wulo fọlọrun o de fe lo owo re o fe lo aye re gbo wole na bi to wa mo pa ni ase bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi du mo pa lase ni gbogbo taye fun oje loju ala re loruko Jesu oro ti jade loruko Jesu amen e mo gbagbe mo ti kede lana mo to wa di ola gbogbo e te woju ola fomo e mu apudani mo fe gbadura fun yin lori afefe be ni olorun mi mo n dayan lohun o de ma da olowo ojo de ni ti o bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi du o gbo aye e ma wole amen engineer da gbo eri ta ba gbo eri yen tan ka wo lu adua je ko mi yan wa lowo e mo fe ya si mi mo kilo ja si ewi ewi mama yo dara fun yin ami sa eni eni eri be ni sa ija le moruko yin oruko mi ni Yetunde Ojo sa lati bo lati ore meje agugu sa kini tolorun se fun yin ah olorun sore nla fun mi o in fact ore mi gan mo wa ninu oyun mo ranti ni 2020 ton so pe ka mu ireke wa mo wa wa sinu ijo anytime ni baba se bi oba mo se wa wa mo mu ireke yen wa mo sa bere si fi gbadura sugbon nu oyun omo e ni o dabi pe iju lo wa ninu mi ko kin se oyun tin ba tun wa denu le omo yen o tun ru die gba to wa yen mo wa po re mi kan mo ni mi loyun jare
idulo wa ni be oloyun ni mo ba gbadura tan mo wa wo pe kin ri baba se bi oba mi wa ri won mo lo ngba to tun ya tun wa ni program ta man gba omi olojo meta 3 days mo wa wa mo bere si gbadura an gbadura gan mo wa ri baba se bi oba fun mi ni number sugbon fun iyalenu olorun baba se bi oba wa so fun mi pe won a celebrate mi lori omo e ah inu mi koko dun tori pe mo ma bi mo tele omo yen ma nlo inu mi dun mo wa di igbagbo eyo kan yen ni mo di mu sugbon bi mo tun se wa ninu oyun yen to ota gbogungan bi pe kan gbe nkan wa fun mi pe kin je mi ni je mo sa mu omi baba se bi oba yi gba mi mo le ma rowo ra omi won ni egbe apere igbagbo yin si idi radio ma gbe sibe ma de gbe omi yen sibe ma mu ma fi won nle sugbon gba ti ma bi omo e o bo si ale happy new year mo n bo ni church ni ojo na ni mo rin se bo ngba ti omo yi wa mu mi gan ni ojo na mo wa wo bayi pe mi gbe han kan dani ko de si han kan ti mo fe ra ti ma mo pe baba se bi oba kan mo sare kini oru kan lo mo ra iru omo fun mi ni mo wa pada mo wa lo si hospital ngba ti ma de hospital ngba to di ago kan gerege bi mo se bi omo sugbon kin to bi omo yi oju mi ri to nurse to gba mi sinu le to so pe kin wole pomo ni tawon kan ni akeseyun ni nurse yen ejo de lo ba ninu yara to wa emi de ti kuro lodo e asejo ti ba o wa wa ba mi pe be se kuro lodo ohun ba ejo wa bo ohun wa n pe yin pe nurse nurse sugbogbo everybody wo gbo ko se en to gbo ninu wa sugbo woman yen na lo de ta ku pe kan je kin duro pe ma bi omo yen ni ojo na mo sa yin olorun logo sugbon ngba to di arin kan ti mo nle bo lowo emi gan ti wa fe wo bayi pe to ba je operation ni de ma se fun mi mo fe so bayi nurse yen kan ni mi gboro so nti mo fe so ni mo wa ni a olorun ipe baba se bi oba oni won celebrate mi oni ese girigiri oni wonu le han ni poly bag oni gbofo o so fun mi lojo na mo mo ni gbagbo nurse yen wa so fun mi pe ah ipe baba se bi oba yen gangan wa ni ko mo pe bi mo se bere si pariwo pe baba se bi oba nu sugbon ngba to ku iseju kan si ma bi mo bayi bi mo se lo ese ponu awon nurse yen ba ni ah ki lo sele gba mi be na pariwo mi be na pe mi ngba to declare kan lo mo kun pari pe olorun ipe baba se bi oba o bi omo yen se jade ni jesus omo yen jade bayi ara kan tu mi ni ngba tara mi wa bale ara mi wa bale gan mo wa bere si wo na wa nwo omo yen pe ah he omo lele omo lo tobi to bayi lo se kini kan lo sa bere si gbe mo yin olorun tori pe baba se bi oba o nbe to ba ni pe osi o paro ni o tori pe mo ni igbagbo kan pe o ni won celebrate mi o de celebrate o de celebrate mi o de fi oro mi o wa fi yo ta lenu everybody wa nwonu le wa pe se mo bimo mo ni mo bimo mo wa so omo yen ni se bi oba lo wa je kin gbe wa ni oni pe tori pe mo so fun won lojo na pe mi ndowo mi ni okan o sugbon daddy tan ba fi celebrate mi ma gbe omo yen wa ba yin lo wa je kin gbe wa leni mo wa fi ope si olorun omo yen wa nje se bi oba idi ope mi niyan mo gbadura loruko jesu enu ope yin ko ni kan la la mi jesu olorun ti se yi e de wa dupe mo gbadura ilekun anu mi a tun se fun mi loruko jesu o gbe to gboro iri ti won de gbagbo ni ko la mi ti jade olorun da yin le mi jesu o gbo ide wo ju oluwa fo mo a se jade si o o ya gbo mo ti a mi jesu bẹẹni mari ami ami jesu oluwa wa ami sare wa gba igbala re o ko to pe kini de oluwa se fun yin praise the lord hallelujah mo dupe lawo olorun baba se bi oba lati gba temi atoko mi ti ja ti mo ti kuro leko ti mo de badan ti mo ba si wa re ni ti mo fe fe bayi atako ni o wa lati be tawon eniyan ma se mi laanu to je pe o ma pada di wahala na ni igba ti mo wa wa si bi won wa ni ka mu reke wa daddy wa wa saarin be yen bi mo se fowo ka so won mo wa fi si aya mi gbogbo ara mi wa gbon bi igba ti na gbe mi igba ti mo wa lo le mo wa mu ireke ye mo wa so pe olorun se bi oba wa se bi oba laye mi loni mi gbadan mo ri e ti ma fe loni bi mo se di ore meji bi mo se ri ma nkan to pa mo dore ore meji nbi bi mo se po awo se pa ki moto mo sa duro ibi ti mo duro si o sa wo mi emi na wo o sa wo nu moto pelu mi nu moto ti mo wo
o sa tele mi de to sile wa jesus o le pada ireke buruga ari ma le lo awo pada seyin sa e wa ye jade wa adu aye re ma fara han jesus we bi look here ba en dede so pe mu nkan wa baba ile lo lo mu nkan wa oluwa wi niyan go and bring something god has said am ya de tele and there's going to be signs mo ngba mi mo se wa de bon photo o sa ni emi lo hun tele mo ni kilo de pe mi mo iri o wa ni se wo mo nse mo sa paro fun mo ni mi ni se kankan o wa ni ore ti dayo loni pe se to ba do la ma wa bo hun lori ta mo le mi o le wa yin wa mo nitori aye ti gbe ge bayi o sa ni ki wa bo hun sa fun mi ni nambe mi mo se wa de be o wa ko kokoro shop won fun mi rice na ta pe ki si ma duro sinu bi yen na pe Emi atako ko faye se na Jesus mama omo ri apo ori program se ba ba ehe mo gbadura fun gbogbo eda to nwo mi so de ngbo mi loruko Jesus igbagbo ma gbe odide amen ninu set adawole re loruko Jesus igbagbo ma gbe odide amen oni igbagbo ki doju ti ni loruko Jesus ko ni doju ti o amen loruko Jesus onu ma tu agbara re se amen loruko Jesus o ma tu ise re se amen loruko Jesus o ma tu seda re se amen loruko Jesus o ma tu aye re se amen loruko Jesus o ma tu aye omo re se amen loruko Jesus o ma tu aye aya re se amen loruko Jesus o ma tu aye oko amen o ti ri be amen sare pariwo Oluwa o je ki igbagbo mi o lo jo mu mi lawo de sara duwa Oluwa Jesus Oluwa Jesus Oluwa Jesus eh mi ni mo aye aye je ki igbagbo mi o mu mi lawo de Oluwa Jesus o mu mi lawo de iwo ara ni te mi o lo jo mu mi lawo de Oluwa Jesus ki so lo wa olori kan lo ko re bayi pe o ni igbagbo ninu Jesus ki n doju ti ni ireti ayo Kristi ki ba ni leru Olorun iye Olorun iye Olorun iye baba la o ma pe loruko Jesus baba ta pe ko ni doju ti wa amen mo ni loruko Jesus ko ni doju ti wa amen ti o ba ra mi meje se loruko Jesus o ma jere adua amen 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 loruko Jesus Thank you.
ẹgbà àti agbára ṣẹ́ tí ò yí padà ẹ gbàgbọ́ ní orúkọ olúwa ayé rẹ máa fọ ogun ayé ò ní borí ẹ jésù olúwa wa jẹ́ kọ́ mi yẹn wà lọ́wọ́ ẹ ó máa ní agbára ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára nínú ayé ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la máa gbọ́ nípasẹ̀ àdúrà tá a fẹ́ gbà léni ààwẹ̀ ti pé 24 léni ọlá ló máa pé 25 ó dá sí méjì nìyẹn bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń wojú ọlá fọmọ ẹ jẹ́ kí app kọ́ wà lọ́wọ́ yín tó bá di thursday a tó wá bẹ̀rẹ̀ step 2 ìyẹn ni pé a tún bẹ̀rẹ̀ ìpele kejì àti parí half ní ọjọ́ wednesday ọjọ́ thursday tá a máa bẹ̀rẹ̀ yín la máa pàdé ní ògbómọ̀ṣọ́ ẹ̀yin tẹ́ wà ní ògbómọ̀ṣọ́ ẹ kú oríire ẹ máa pàdé wòlíì ní ọjọ́ náà ní orúkọ olúwa ayéra fọ ibo láti pàdé jodeb ultimate event center ibẹ̀ láti máa pàdé ní afro area ayelowa street ibẹ̀ láti máa pàdé ní òkè ànúlùgbòmọ̀ṣọ́ ní ọjọ́ thursday ẹ máa múra sílẹ̀ ọlọ́run fẹ́ láyé rẹ kọjá iṣẹ́ agbára fẹ́ ṣẹlẹ̀ o lè ra omi kọ́ gbé wá láti ilé rẹ wá sí program dandan ni kọ́ ra omi ṣe bí ọba gbọ́mi dáadáa kì í ṣe dandan kọ́ ra omi ṣe bí ọba tọ́ ọba ti gbómi wá láti ilé ẹ ọlọ́run fẹ́ lò fún ṣe ìyanu bẹ́ẹ̀ ni bọ́ ọba ti gbàgbọ́ ni ìgbàgbọ́ ni ìgbàgbọ́ ni torí pé ọlọ́run olóró mi níṣẹ́ mo dẹ̀ gbàdúrà ní orúkọ rẹ̀ ayé agbára tí a wà yìí kò ní borí ẹ lórúkọ jésù ìwọ ló máa borí ogun ní àárọ̀ yìí tuesday a máa pàdé ní àpáta pẹ̀lú àdúrà tó gbóná mo máa wà ń bẹ̀ láàárọ̀ yìí tá a jọ gbàdúrà iṣẹ́ agbára máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin tí ẹ wà ní àpáta ẹja pàdé ní soka ẹja pàdé lágo méjìlá tó bá di ago mẹ́ta ẹ̀yin tó lu lọ́yọ̀ọ́ ká pàdé ká jọ gbàdúrà olúwa fẹ́ dábìrà ọdẹ fẹ́ náwó agbára mo dẹ̀ mọ̀ pé lórúkọ jésù nínú ayé rẹ iṣẹ́ agbára máa ṣẹlẹ̀ tó bá di friday ìsọjí iyẹmẹ tún máa bẹ̀rẹ̀ ní friday saturday a parí sí ọjọ́ sunday bẹ́ẹ̀ ni sẹ́ ọ̀sẹ̀ yìí bó ṣe lọ nìyẹn olúwa tó rán mi níṣẹ́ lórúkọ jésù ó máa ṣe agbára nínú ayé ẹ ọ̀rọ̀ ẹ máa dayọ̀ ìlérí àṣẹ fún ọ wà á dẹ̀ ṣe bí ọba kọ nọ́mbà ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àbí ìbéèrè 0704178-0219 send the message ẹ̀ sórí eléyìí 0808208888 lórúkọ jésù wà á rí ànúgbà tọ́lọ́ba fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìrànṣẹ́ yìí àbó fẹ́ so sídìí ẹ àbó ọlọ́run sọ fún ọ láti ṣe ohunkóhun àbó fẹ́ sẹ ìdámẹ́wàá rẹ kọ nọ́mbà ìsílẹ̀ 3032670285 mo gbàdúrà lórúkọ olúwa tó dáyé àti ọ̀run ẹ̀yẹ tẹ̀ ń fúrúgbìn lórúkọ jésù irúgbìn rẹ máa lé so ẹ̀yìn tí ẹ ń sẹ ìdámẹ́wàá ọ̀run ìbùkún máa ṣí fún ọ kò ní sa láìní láéláé ẹ̀yìn tí ẹ ràn iṣẹ́ ìrànṣẹ́ lọ ọ̀run á ràn ọ́ lọ́wọ́ ayé rẹ ò ní wà bákan náà àdúrà rẹ máa ṣètẹ́wọ́gbà wàá dẹ̀ ṣe bí ọba ní ọlọ́jọ́ bí òní àtẹ̀tẹ̀ ṣe wọ́n dẹ̀ fásitì mo gbàdúrà fún yín ayé yín máa fọ̀ ìgbéyàwó rẹ̀ kò ní túká ọlọ́run á ràn yín lọ́wọ́ ó tẹ̀ náwó sí lórúkọ yín ó máa tẹ̀ yín lọ́wọ́ ẹ ó ṣe bí ọba ògo yín máa jáde ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ ẹ ti ẹ̀ ti rà ànúgbà mo gbàdúrà fún ìlú Benue Osun state àti gbogbo Oyo state pàápàá lórúkọ jésù ìtura kó jọba àánú kó jọba jẹ́ káàánú kó fọ̀ ilẹ̀ yorùbá kó gba àlàáfíà kó gba àlàáfíà kó gba àlàáfíà gbẹ̀yìn ọmọ yorùbá bí kíbi tẹ́ bá wà àlàáfíà kó jọba láyé yìí kó jọba láyé yìí nàìjíríà kó gba àlàáfíà ìjọba ìyanu kó ṣẹlẹ̀ olúwa náà wà gbára bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wa jẹ́ kó mi yẹ kó wà lọ́wọ́ ẹ mo fẹ́ràn àṣẹ jáde. Ẹni tó rán mi níṣẹ́ Jésù ni orúkọ rẹ̀ ẹ̀yin náà rán mi sí gbogbo ènìyàn ẹni jáde lọ èmi ni mo rán ọ
si gbogbo awon eniyan lati ma kede si gbogbo agbaye gbogbo ati benu ide lati tu won sile eni ki gbadura fun awon ti aye ti fun ni nkan je loju orun awon to ba gbagbo ti bo loni mo gbadura ni oruko re e ba mi yale eyin ni kokan inu moto na wa ni inu le na wa ni nri lo ni bi kibi to kan wa loju ona ni loruko Jesu Olorun ba mi be won wo amen omi ti won gbe dani yan atapere gbagbo won ba mi ti owo bo amen owo iyanu re yen to fi se iyanu je ko wo inu e lo amen je ki se iyanu ma sele amen na se igbogun to ti je loju orun o ya ko ma pare amen ti ran se kan ba se testimony wi pe ninu ohun akan ma gun ohun won de se test ti amo won ori kankan omi apere gbagbo e lo mu o de yarun 38 ni inu kan susun na aran 38 lati ojo na ko gbo mo oluwa eyin le se yi e de le se ju be lo emi o mo taye fun iran se ije sugbon ni oruko re ni mo gbadura olu aba mi ti jade amen ba mi ti jade amen ni pe nigbati Israel wa ni Egypt ti ara ni Jacob wa ni ajeje ni yan Juda ni bi mo re Israel ni joba re okuri osa jore ni para seyi awon oke la won fo bi agbo oke kekeke bi odo agutan kilo se o iwo okun ti wo fi sa iwo jore to para seyi eyin oke la te fo bi agbo oke kekeke bi odo agutan wari iwo le niwaju oluwa niwaju olorun Jacob en to so apata dede bomi atokuta ibon di oriso mi da ni oruko re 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 en to lagi juja no oruko Jesus oya la omi e koja amen la omi e koja la koja la koja la koja la koja Jesus la koja oluwa la koja Jesus la koja oluwa la koja Jesus la koja oluwa la koja Jesus la koja amen ise agbara ko sele amen wa gba itu sile amen aye ra fo amen Jesus oluwa wa amen eyin tem bawe te ba fe break ni ke to mu omi na sugbon won to ba gba o le ma mu bayi to ba ti fe break e mu omi yen loruko oluwa ogun yen se wole amen ita pata e ja pade la ro ma ni na ninu o ma ni agbara owo lo be lara mi mo fi kankan di ara re lowo ja jo pade la ro e ka jo gbadura ni apata ni soka ati ni oluloyo o ma ni na ninu ja gbadura adua ni gba agbara o ki gba eyin tabuja mo mura nle patako e ma mura nle oke ogun ma mura nle saga ma mura nle oni nbo eyin te wa leko e ma mura nle 17 18 19 a ma pade mo we loruko Jesu aye ra fo to fe nikan pe emi gogo le ri ko fire for fire fire for fire ni e fi se come on ta to yo wo ina gbogbo olugbe ipinle eko atagbegbe e ogun pelu mowe ti owo olorun dari apostle sfo mustafa jp baba se bi oba fun ipade adua olegbo meta alagba yipo 3 days marathon prayer tenu ni ajawe atadua 50 days ti olorun pase fun baba se bi oba to lo lowo o fire for fire lati ojo Wednesday 17 the Friday 19th February ni emi olorun alaye ninu aye apostle sfo mustafa jp baba se bi oba yo fi ma dana sun gwa yo ni pojipo eyan te isoro re to jesu wa laarin ojo meta eta yo ni ri mo opo irinse olorun atawon olori emi ni o pelu baba se bi oba sise irinse o gbogbo wakati ladua yo ma lo pelu ise oru lasale gbogbo eni ni jo seed of presbyterian church church se bi oba horizon complex lagos ibadan expressway lufu apetan bus stop orile igbeyin muwe ogun state leyin adua lagbayipo olojo meta yi ina ma pale ogun aye re mo wa se bi oba